ìjọ ebi bá ń palẹ̀ ọlọ́run mọ̀mọ̀jà bá wọn sílẹ̀ ìjọ ebi bá ń pọ̀nà èdùà mọ̀jà bá wọn rìnnà jọ́nà o wọ́n mà ti bá òkú ọlọ́kadà kan nínú kànga nípínlẹ̀ Ondo iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ti bẹ̀rẹ̀ ìwádìí o lórí òkú ọlọ́kadà kan tí í ṣe Isa Ibrahim tí wọ́n bá nínú kànga ní pápá ìṣeré ọ̀rẹ́ ní ìjọba ìbílẹ̀ Òdìgbò nípínlẹ̀ Ondo. Ibrahim ni wọ́n ti ń wá láti ọjọ́ 17 oṣù kẹjọ ọdún tá a wà nínú rẹ̀ yìí kó tó di pé wọ́n bá òkú rẹ̀ nínú kànga ní agbègbè ọ̀rẹ́. Nígbà tí wọ́n fi ìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá DSP Ọláyínká Ayánládé jẹ́ kó di mímọ̀ pé kọmíṣánná àjọ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo Adébọ̀wálé Rasaki ti pàṣẹ pé kí wọ́n bẹ̀rẹ̀ ìwádìí lójú ọ̀gá o lórí ikú tó pa Ibrahim. Bákan náà ni wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn ti bẹ̀rẹ̀ ìwádìí ọ̀hún lójú ọ̀gbagadì bẹ́ẹ̀ àwọn tí wọ́n lọ́wọ́ nínú ìwà láabi ọ̀hún ò ní lọ láì fi mú kàtà òfin. Àyànládé ló sọ ọ̀rọ̀ ọ̀hún fáwọn aráàlú o àwọn olùgbé agbègbè náà tí wọ́n jẹ́ kó di mímọ̀ pé alùpùpù Ibrahim ò tí ì jẹ́ rírì tó fi di àsìkò eléyìí tí à ń kó ìròyìn yìí jọ ó sì ṣeéṣe o kó jẹ́ pé àwọn oníṣẹ́ láabi tí wọ́n fẹ́ gba ọ̀kadà lọ́wọ́ Ibrahim gangan ló ṣekú pa á. Bákan náà ni wọ́n ní Isa àwọn tí ń wá láti bí ọjọ́ bíi mélòó kan sẹ́yìn kó tó di pé àwọn bá òkú rẹ̀ nínú kànga gẹ́gẹ́ bí àwọn ọlọ́kadà ṣe sọ àti àwọn ọlọ́pàá. Àwọn aráàlú ti wá ké pe ọlọ́pàá báyìí o ìpè kí wọ́n jọ̀ọ́ jàre àwọn tí wọ́n wà nínú iṣẹ́ láabi ọ̀hún kí wọ́n má lọ láì jìyà iṣẹ́ o gbogbo ọ̀nà tí wọ́n bá mọ̀ láti fi wá wọn rí òun náà ni kí wọ́n sá báyìí. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo àwọn náà ti wá jẹ́ kó di mímọ̀ pé gbogbo ògbìyànjú àwọn òun náà làwọn sà láti rí i pé gbogbo wọn lọ́wọ́ àwọn bá tí wọ́n sì wọ gbàgà bẹ́ẹ̀ ni wọn ò ní lọ láì jìyà ẹ̀ṣẹ̀. Ìròyìn yàjóyàjó fún ti àkókò yìí kò ní jù báyìí lọ ẹ má gbàgbé o láti tẹ̀lé ìkànnì Jígí Alọ́rà ìkànnì 24 tó fìdí pagbá sílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́. Imam Abdulwaheed ló ti ń jábọ̀ òròyìn láti ìlú Ìlọrin ìpínlẹ̀ Kwara. Ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Ìkànnì Jígí Alára 24 bàbá gbogbo.